ìtò máa ń dùn mí nínú gbogbo ẹ̀ ní àwọn olórin orin yẹn ó máa ń dùn létí ṣùgbọ́n tí o bá gbọ́ Yorùbá pẹ̀lú ẹ̀ a rí i pé Yorùbá tó ń lò yẹn kò bá orin yẹn kò bá lọ torí èdè Yorùbá ó fẹ̀yìntì bí tonality is a word I'm trying to use. I'm trying to remember the word for tonality in Yoruba, but I can't immediately remember it. So, èdè Yorùbá, ó jẹ́ bí ìgbà tí èèyàn ń kọrin ni. Tí èèyàn bá sọ ọ̀rọ̀ kan ní Yorùbá, tó yẹ pé do re mi ni, àbí do mi do. Tó bá lọ sọ ní do mi do, nǹkan míì ló ń sọ. Ìgbà míì ìtukùtùgbà ló ń sọ tó bá fi orin yẹn tonality ẹ̀ tó bá fi sí. Torí náà ló ṣe jẹ́ kí n kọ alápatà àpáta. Eré yẹn kò mẹ́sẹ̀ dúró tí ò bá jẹ́ Yorùbá tó wà ńbẹ̀. Èèyàn lè sọ alápatà, èèyàn lè sọ àlàpátá, èèyàn lè sọ ó tún kò kẹta kan tí mo lò nú eré yẹn tí mo rántí nìsín. So torí àwọn tí wọ́n ń lo èdè Yorùbá ń bẹ̀ yẹn nígbà tó fẹ́ pe alápatà tó ń pè ní nǹkan míì gbogbo ẹ̀ dàrú orí sọ́jà ó dàrú àwọn àlejò tó wá síbẹ̀ orí wọn dàrú torí kí ló ń sọ alápatà wọ́n ṣìnà lọ́nà torí ìyàtọ̀ tó wà láàrin alápatà àti àlàpátà. Àlàpátà is a quarry worker, somebody who splits rocks. Alápatà is a butcher. Nǹkan méjèèjì pátápátá. So eré yẹn lórí ìdàrúdàpọ̀ láàrin alápatà àti àlàpátá ni.